fún eléyìí ẹ dúró yálà obìnrin tí ń wá ọkọ tí ò rí ọkọ fẹ́, yálà ọkùnrin tí ń wá aya tí ò ráya fẹ́, ẹ wàá bá mi wá kòkò àpáàdì kan. Ẹlòmíì mọ̀ kan tó ń pè ní àpáàdì, ó ti yé ẹ̀yin babaláwo, ẹ̀yin oníṣègùn kọ̀ọ̀kan tẹ́ ń bẹ ẹni online. Ẹ bá mi wá àfọ́kù kòkò kan, ẹ wá bá mi kó ẹ̀gìn iná sí i, kan tó ń pè ní ẹ̀gìn iná, èédú iná tó pọ́n. Báwo lẹ ṣe bá mi ṣe? Ẹ wàá bá mi já ewé ọdán ní ọjà. Tẹ́ bá ti bá mi já ewé ọdán ní ọjà, ewé ọdán tó, igi ọdán tó wù sọ́jà, ẹ máa bá mi já ewé rẹ̀. Wọ́n náà jìyà fún ara rẹ̀, jìyà fún ara rẹ̀, má wá yí òsì, má wá yí rédèrèdè. Ọjẹ́ single mother látọdún yìí, ọ̀ ń da kópa. Sóyí sì kóbìnrin nìkan máa dá tọ́mọ mẹ́rin ọmọ mẹ́ta. Sóyí sí ewé ọdán ó tún wá lọ já ewé àkókò, nítorí àìfewékéwé joyè lẹ́yìn ewé àkókò ó ṣèwòrìṣà. Ewé méjèèjì ó wá bá mi gún mọ́ ọṣẹ nínú odó tí ó kàn náà, ó wá bá ń kó sínú ike kan. Lílò rẹ̀ tó bá ti fẹ́ lo sẹ́yìn, àwọn eléré ibú mi lè máa béèrè, ká máa pè mí nítorí rẹ̀ báyìí, kan lu fóònù mi pa, ká máa ní Amadu sọ́sàn láwẹ̀ ni àbáàrọ̀ àbálẹ̀, àárọ̀ ni ẹ lò. Ẹ wàá bu ọṣẹ yìí, sẹ́rí ẹ̀gìn náà tẹ́ ti bù sí inú kòkò àpáàdì yìí. Ẹ wàá bu ọṣẹ yẹn díẹ̀, ẹ wàá bẹ̀rẹ̀ sí ní máa fi fọ orí yín pẹ̀lú kàìnkàìn, pẹ̀lú kàìnkàìn. Ẹ máa fi ọṣẹ yẹn fọ orí yín àtomi. Ẹ máa fi fọ orí yín sí orí ẹ̀gìn náà yẹn títí ẹ̀gìn náà yẹn fi máa kú, tí gbogbo ẹ̀ fi máa kú. Tó bá ti kú tán, ẹ̀yin ẹ ṣe léra bí ẹ̀ẹ̀méje. Mo fi Olódùmarè ọba dẹ́dà aṣẹ̀dá, mo fi ń búra. Tí èmi Amadu ò bá fi iṣẹ́ yìí lẹ́lẹ̀ pé kí n má rojú ráyè ìṣẹ̀lẹ̀ ayé mi, bẹ́ẹ̀ ni kò rí, káṣẹ́ gùn. Àmọ́ tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni, èmi Amadu, oògùn mẹ́ta méjì mẹ́rin tí mo mọ̀ pé ó dá mi lójú bí ikú, kí n bẹ̀rẹ̀ sí ní máa rí ilé ayé mi ṣe, kí agbára ẹ̀tá má ka mi, agbára àwọn ẹni ibi kó má ka mi, kí n máa rí jẹ, kí n máa rí mu, kí n máa rí ná, kí n máa rí lò. Bẹ́ẹ̀ ni kógo mi ó máa tàn, kógo mi ó máa búyọ. Bẹ́ẹ̀ ni yóò jẹ́ fún gbogbo ẹ̀yin single mother láṣẹ Èdùmàrè. Ó wúlò fọkùnrin, bẹ́ẹ̀ náà lọkùnrin ó ṣe ṣe, bẹ́ẹ̀ náà lobìnrin ó ṣe ṣe. Yóò jẹ́ fún yín láṣẹ Èdùmàrè.